Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Rọ́pò, ṣé obìnrin wa lèkè báyìí? Ṣé obìnrin wa lọ̀dàlẹ̀ báyìí? Ẹ̀yin ọkùnrin amúdàkọjá lórí abo tí kìí fẹ́ kí wọ́n mú ọ̀bẹ lásán kọjá lórí òun. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fi lè kẹ́fú pé ẹnìkan ń bá yín pín oorun sùn pẹ̀lú ìyàwó yín, mágùn lẹ́ẹ̀ máa lé e kiri. Imí bíntín létí àwo gbẹ̀gìrì sí ni. Bójú yín bá kúrò níbẹ̀, ọkàn yín ò lè kúrò níbẹ̀ láéláé. Ṣíṣọ́ lẹ́ẹ̀ máa ṣọ́ obìnrin lọ́wọ́ lẹ́sẹ̀. Òun náà nù ní ìsìn. Ó ti já mi sọ́kọ̀ ọlọ́pọ́n lójú agbami láì mọ odò wẹ̀. Rọ́pò, wò kò sí ṣíṣe kò ṣàìṣe. Kí n tó lè gba ẹ̀bẹ̀ rẹ, ó sọ fún Mojí pé kí ó lọ wá ọkọ tiẹ̀ fẹ́ ni. Èmi rẹ̀ kọ́ ni a ó jọ máa gbénú ilé yìí. Lóòótọ́ ẹ ti bímọ fúnra yín, èyí ò ṣe nǹkan kan. Nígbà tó bá yá, a ó gba àwọn ọmọ àlè tẹ́ ẹjọ́ bára yín yàn. Ṣùgbọ́n pé kí Mojí ó máa kó bọ̀ nínú ilé yìí, ó ṣe é wọ. Ọlọ́run ló tú ọ láṣìírí. O kúkú fẹ́ sọ fún mi tẹ́lẹ̀. Bí kì í bá ṣe àwọn èèyàn tí ayé wọn ò ní bàjẹ́ tí wọ́n bò mí gbọ́. Bí o ṣe wálé láti ìlú ibi tó ti ń ṣiṣẹ́ náà nù, tó wá mọ́ sọ fún mi pé o fẹ́ débì kan. Àṣé ibi tó o máa ń lọ farapamọ́ sínú. Ní ìsìn tó wálé lópin ọ̀sẹ̀ yìí, wò ó dáadáa, o ò jáde lọ síbì kankan o. Inú ilé yìí ló máa wà. Mo ti gbààyè níbi iṣẹ́ pé ara mi ò yá. Bó ṣe oṣù kan ni ó lò nílé kó tó di pé o padà sí ìlú ibi tó ti wá. N ò fún ọ láàyè láti jáde síta kankan mọ́. Ẹnu kó o sùn, kó o jí, kó o jẹun tó wù ọ́ ni. Gbogbo bó ṣe ń bá ọkọ rẹ̀ sọ̀rọ̀, ńṣe ni Rọ́pò ṣáà ń wò ó lẹ́nu. Kò pẹ́ ló lahùn tó sì wí fún pé, wò ó Àkànkẹ́, ọ̀bẹ bá ọmọ lọ́wọ́, ó sáré sọ ọ́ nù. Ṣé bí ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ náà? Ṣé èyún náà ló jẹ́ kó fi oògùn fà mí wálé pé kí n jẹun tán kí o sọ mí di dìdìrìn? Ó gba ìmọ̀ràn ọ̀rẹ́ rẹ tó jẹ́ pé ọkọ rẹ̀ pẹ̀lú áfúsẹ́ ẹlẹ́bà jàjàtúká. Ó fẹ́ kí èmi àti Mojí kájọ ja ìjà àjàtúká. Ó ti gbàgbé pé ọ̀rọ̀ èmi àti Mojí ó yàtọ̀ sí ti ọkọ Àìná àti áfúsá. Àwa ti bímọ fúnra wa. Bí mo bá tilẹ̀ kọ Mojí sílẹ̀, ó ṣáà di dandan kí n gba àwọn ọmọ mi. Mo sì mọ̀ wípé irú ìyá Mojí tó kọwọ́ mi bọ ṣọ̀ọ̀lọ̀ lọ́dọ̀ lọ́yà kò ní kọ̀ láti gbèjà ọmọ rẹ̀ dojú góńgò. Nígbẹ̀yìn gbẹ̀yìn, wọ́n lè ṣe ní ibi tí wọ́n bá ní kí gbégbé ó má gbé. Ibẹ̀ ní gbé. Ibi tí wọ́n ní pé kí tẹ̀tẹ̀ ó má tẹ̀, ó di dandan kó tẹ ibẹ̀ ni. Bí ó bá wá kọ̀ láti rí bẹ́ẹ̀, wọ́n lè fi ọ̀rọ̀ náà ṣe àwàdànù tọmọdé máa ń ṣa òkúta òde baálẹ̀. Tàbí kàkà kéku má jẹ ṣèṣe, a fi ṣàwàdànù. Èwo ló wá pé ọ báyìí? Kí ẹ̀yin méjèèjì ó máa rí mi, kí n máa ṣe bàbá àwọn ọmọ mi gbogbo ni, àbí kí ọ̀rọ̀ orí bó ṣe rí yìí? Níbí yìí ni Àkànkẹ́ tún ti gé e mọ́ lẹ́nu pé báwo lọ̀rọ̀ ṣe rí? Ọ̀rọ̀ kò rí bákan kan ju pé kí o fi Mojí sílẹ̀ lọ o. Kò sáàyè fún ẹnìkankan mìíràn nínú ilé yìí. Rọ́pò kò jẹ́ kí ó sọ ọ̀rọ̀ yìí tán tó tún fi rọ̀ wípé ó jẹ́ gba ohun tí àwọn ènìyàn bá ọ sọ kó má bàa kábàámọ̀. Àkànkẹ́ ní kì í ṣèmi ló ń bá wí. Gbàgbé lórí ohun tó sọ, èmi gan ò gbọ́, n ò sì ní gbà. Rọ́pò ní ó dàbí ò bá gbà. A jẹ́ wípé mo ti ń lọ. N ó máa wá wò ọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ ní ohun tí Rọ́pò wí. Ṣùgbọ́n ẹlẹ́dàá mi kò tí ì dáríjì ọ́. Níbo ló ń lọ? O ò lọ síbi kankan lérò yìí o. Mo ti sọ fún ọ pé n ò ní fún ọ láàyè láti jáde títí tí o fi padà lọ sí ìlú ibi tó ti wá. Rọ́pò sọ̀rọ̀ mọ́ tó fi dìde nílẹ̀. Bó ṣe fẹ́ máa jáde lọ ni Àkànkẹ́ sáré sí i tó fẹ́ dì í mú. Ṣùgbọ́n òfo ló dì mú. Òògùn bò ó torí tọrùn. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí í bà á. Ó ń gbọ̀n lójú kan náà. Ẹnu rẹ̀ wúwo. Ó ń yanu pé
ọ̀ràn ńlá dé. àṣé àlá lòun ti ń lá, òun pẹ̀lú òkú. nǹkan ńlá dé. bẹ́ẹ̀ sì ni láti ọjọ́ tí Rọ́pò ti kú, Àkànkẹ́ ò tí ì lálàá rí rí. bí ìgbà tí ó mọ̀ pé nǹkan yóò ṣẹlẹ̀ lọ́jọ́ náà ni l'Àkànkẹ́ ò fi jẹ́ kí àwọn ọmọ rẹ̀ sùn lọ́dọ̀ rẹ̀. ìyàrá wọn ló ní kí wọ́n ó máa lọ. nígbà tí Àkànkẹ́ ò fi wo aago ti lu 3 òru. yàtọ̀ sí ti aago tó wò, ńṣe lẹ́nu rẹ̀ wúwo tèpèlè. ó kù bí yóò ṣe lọ sọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ nínú yàrá wọn. àmọ́ kò pẹ́ sígbà náà ni Táíwò rọra ṣílẹ̀kùn yàrá wọn tó fẹ́ lọ tọ̀. yẹ́ẹ́ tílẹ̀kùn ṣí, Àkànkẹ́ tó fẹ́rẹ̀ lé e wọlé. ó rò pé òkú ló wálé. nígbà yìí ló tó wá lè rójú dìde tó sì lọ ọgùn wípé ta nìyẹn. nígbà tó gbọ́ ohùn Táíwò, ọkàn rẹ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀. máa bọ̀ wá o Táyé. Táyé ń gba ọ̀dọ̀ rẹ̀ bọ̀. mọ́mì, kí ló dé? kí ló ṣe yín? Àkànkẹ́ ní n ò mọ̀. àyà mi ló ṣàìdédé já wá látojú oorun. mo ṣẹ̀ṣẹ̀ lá àlá burúkú kan tán ni. bá mi pe àwọn yòókù rẹ wá, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. ẹ kọ́kọ́ wá gba àdúrà fún mi ná, kọ́kàn mi tiẹ̀ balẹ̀ díẹ̀. kíá ni Táíwò ti lọ jí àwọn yòókù rẹ̀. ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ máa gbàdúrà lé mi lórí wípé àlá ibi àti ìran ibi kó má ṣẹlẹ̀ mi lórí, kí n má nù mọ́ yín lójú báyìí, kí ẹlẹ́rù má gba ẹrù rẹ̀ ní kíákíá. ẹ máa gbàdúrà. àwọn ọmọ bẹ̀rẹ̀ àdúrà, wọ́n gbọ́wọ́ lé ìyá wọn lórí. Kẹ́hìndé yan àdúrà, gbogbo wọn sì ń gbà á. kíá ojú àlàbá ti dá. òun gan ló sì fẹ́ràn àdúrà gbígbà jù tẹ́lẹ̀. ó ti bẹ̀rẹ̀ sí ní gba àdúrà pé kí ẹlẹ́rù ibi gbé ẹrù rẹ̀ nínú ilé àwọn àti lórí ìyá àwọn. àwọn yòókù sì bẹ̀rẹ̀ sí í ṣe àmì. Àkànkẹ́ ò rọ́ àlá kankan fún àwọn ọmọ rẹ̀ kẹ́rù má bàa bà wọ́n. kò pẹ́ ló sọ fún wọn pé kí wọ́n wá lọ sùn ní yàrá wọn. ó jókòó sórí bẹ́ẹ̀dì, kò lè sùn mọ́. èrò ńlá bẹ̀rẹ̀ sí ní sọ sí i lọ́kàn. ṣé nítorí pé mo bẹ̀rẹ̀ sí í bá fọ́tò ìwọ ọkùnrin yìí sọ̀rọ̀ ló jẹ́ kó o wálé lónìí? Rọ́pò, ṣé bí ìwọ náà mọ̀ pé obìnrin ni mí, ọkàn mi ò lè kó ohun tó fẹ́ máa ṣe fún mi yìí. kémi àtiwọ́jọ máa sọ̀rọ̀ pọ̀ lójú àlá bí ìgbà tí ó jẹ́ pé a ṣì wà láyé. Àkànkẹ́ rò ó títí, kò lẹ́nìkan tó lè fọ̀rọ̀ ara rẹ̀ lọ. ìyá rẹ̀ ti ta tẹ́rù nípà ó tó ọdún 5 sẹ́yìn. Títí àbúrò rẹ̀ ti wọlé ọkọ, ọ̀nà rẹ̀ sì jìn sí díẹ̀. kò sì fẹ́ tún finú han ọ̀rẹ́ kankan mọ́. ọkàn rẹ̀ ti ro igba. ó bẹ̀rẹ̀ sí réròkérò. àbí kí n lọ sọ fún bàbá Ọ̀pẹ́bí yìí ni, kó bá mi ṣèpínyà láàrin èmi àti Rọ́pò, bó bá jẹ́ pé ńṣe lòkú ó tún máa wá yọ mí lẹ́nu lójoojúmọ́. àmọ́ mo mà ti dọ́dọ̀ babaláwo ó ti pẹ́, láti ìgbà tí èmi pẹ̀lú Rọ́pò ti ń gbẹ́bọ kiri nítorí ọmọ. kí ni kí n tún wá sọ pé ó dé tí ajá mi fi padà síbi èébì rẹ̀? kí ni kí n sọ fáwọn ọmọ? àbí kí n tọ̀ àlùfáà ṣọ́ọ̀ṣì wa lọ ni? lọ́jọ́ wo gan ni mo tẹ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn? nígbà tí wọ́n ti sìnkú Rọ́pò tán ni mo ti tẹ ṣọ́ọ̀ṣì kẹ́yìn. ojú wo ni kí wọ́n fi máa wò mí? ǹjẹ́ àlùfáà wa kò ní máa fọ̀rọ̀ mi ṣe wàásù báyìí wípé àwọn kan tí wọ́n ń ṣe amúkànmọ́kàn ìgbàgbọ́, ṣe bóun ti sọ fún wọn pé kí wọ́n má tọ̀ ọlọ́run àjèjì lẹ́yìn mọ́? ṣe bí ọlọ́run àjèjì tí mo tọ̀ lẹ́yìn láì rí ara mi sínú àdúrà ló jẹ́ kí wòlíì èké bá mi ṣoògùn ọ̀fà láti fa ọkọ mi wálé pé kí n lè ṣoògùn ìfẹ́ sí i. mo ti tọ́jú ọmọ tán, mo sì ti fa ọmọ nítan ya. mo ti fi ìwà ńwara dá ẹ̀mí ọkọ mi légbodò. gbogbo ayé ti gbọ́ pé mo ti ń pawọ́ dà. ìpàdé èmi àti Rọ́pò ó ti dojú àlá, ó sì ti di àrìnàkò. ta wá lẹni àfọ̀rọ̀ lọ báyìí? nǹkan burúkú gbáà sí ni o, kéèyàn máa lálàrí òkú, pàápàá ìyàwó àtọkọ. béèyàn bá dákẹ́, ó di dandan kí tara rẹ̀ ó bá dákẹ́. n ò ní dákẹ́ lérò yìí kí àwa méjèèjì má bàa wà kó àwọn ọmọ ọlọ́mọ sínú àdánwò ayérayé. ta ni Àkànkẹ́ ó wà fọ̀rọ̀ ara rẹ̀ lọ báyìí? kò níyà, kò ní bàbá. ọkọ ti lọ. àìná ọ̀rẹ́ rẹ̀ ó ti dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀. àbúrò rẹ̀
tó jẹ́ Títí ó ti lọlé ọkọ, ó sì ti ń gbé níbi tó jìnnà. Ẹ máa bá wa ká lọ lórí ìtàn yìí, Òrùka Àràmọ̀ǹdà. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.